Abegado Hadijatu Kubura Tani mò ń ké sí. Ó yá gbéra nílẹ̀ ó dìde. Òní ní tọ́jọ́ bí rẹ̀ o. Ọ̀rẹ́ rẹ̀, ìyàwó rẹ̀, olùbádámọ̀ràn rẹ̀ ló gbé mi débi. Ó láṣẹ ìsàmọ́dún ọ̀dáyọ̀ ọdún ìdùnnú ọdún rẹ̀ ló máa ṣe òwe. Alábẹ́kẹ̀ yìí ròǹdò kájọ. Ìgbà tó jà látàlówó. Ìgbà tó délé kò lówó. Ó yá máa yí ròǹdò nìṣó. Ó yá máa yí ròǹdò nìṣó. Àdíjàtù yí ròǹdò kájọ. Kúbúrátù yí ròǹdò nìṣó. Ìgbà tó jà látàlówó. Ìgbà tó délé kò lówó. Ó yá máa yí ròǹdò nìṣó. Ó yá máa yí ròǹdò nìṣó. Àdíjàtù ọmọ alájọ́ bí mẹ́bí wa mò ń pè wọ́n bá ní. Òní ní sọjọ́ bí ìràsẹ̀ sàmọ́dọ̀ ọ̀dọ̀ ló sì mọ̀ ṣe. Òní sádùn bànújẹ́ lágbára ọlọ́run ọba. Ayé oníjàlè wọ́n pè wọ́n ní gbàrẹ́ tí ń wọ́ lọ oníjẹ́ òtẹ́. Àdíjàtù Àbẹ̀kẹ́ Adé mo pé ó máa po ẹnu mi dáadáa ni. Ọmọ Ràfáyà Adé náà ni mo ń pè yìí. Ọmọ Àbíbátù fọlọ́run sọ. Ó sì máa po ẹnu mi dáadáa ni. Àjàló ogun ti já lára àgbà àyídá. Ayọ̀ Ọlọ́run wà sàláwù. Mẹ́bí ìwọ ni mo ń pè tọ̀tọ̀tọ̀. Ìyá Sultani ìyá Sádìkì ni mo ń ké sí lọ́wọ́. Ìyá Sàmádì mo pé ó máa da gọ́jọ̀gọ́jọ ni. Òní ní sọ́jọ́ bí rẹ̀ ni ọjọ́ tí a bí ọ sílé ayé. Tí wọ́n kí yèyé tó bí ọ láyé kókó oríire. Àní tí wọ́n kí yèyé tó bí ọ sílé ayé o. Kókó oríire ọmọ jòjò olótó sẹ́dẹ̀lé ayé. Ó ti wá sọdún èyí. Àṣẹ ìsàmọ́dún ọ̀dọ̀ ayọ̀ ló sì mọ̀ sí lágbára ọlọ́run ọba rẹ̀. Orí gangan ọ̀rẹ́ rẹ̀, ìyàwó rẹ̀, olùbádámọ̀ràn rẹ̀ ló gbé mi débi. Sàláwù Abíọ́lá ló ní wá bóun kí ọ̀pọ̀ ọjọ́ mi tó ní o. Ó ní kó gbó bí olúgbógbó tí gbórí ayé o. Ó ní ògbó bí olúgbógbó ti gbó. Ó ní ògbó bí àgbàkan tó fọmọ sórí sára iye òkújọ títí owó dàgínì. Àbẹ̀kẹ́ ò ti sọ̀dún èyí ó ní fẹ́ ìsàsèmọ́ alágbára ọlọ́run ọba rẹ̀. Ó tún ní ìbọ̀délé àwọn bàbá tó bí ọlọ́mọ. Orí ni lọ́wọ́ ìdílé àwọn bàbá rẹ̀ ni. Ọmọ ọlọ́ba ọdí ọmọ ayíkí níbọ̀ ọmọ lẹ́nu ọmọ orógbòròǹgbò. Ẹ̀rí gọ́gọ́ ìlọ́dílé àwọn bàbá ẹ̀yìn gọ́gọ́ ni. Ẹ̀yìn tún lọ́mọ pàlárí nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Orí ọmọ fẹsẹ̀ yálẹ̀ gírígì mọ́ náà máa gbóhùn ẹnu mi ní. Àjàló ogun ti já lára àgbà àyídá. Orí nínú ilé àwọn bàbá rẹ̀. Ọmọ yóò bá ọtí bí tirẹ̀ ni wọ́n porí kí àwọn bàbá tó bí ọlọ́mọ ni. A máa lẹ́ni tó bá ń lé ayé. Àbẹ̀kẹ́ gbogbo máa gbóhùn ẹnu mi dáadáa ní nílé Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjòròsùn. Mẹ́bí bẹ́ẹ̀ ní sẹ́lẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ìbàdàn nílé Olúyọ̀lé, ìlú Òjò, ìlú Àjàyí. Ìlú Ìbíkúnlé olópòjò kẹrìírí lójú ogun ní owó kẹfẹ̀rẹ̀ bí ìjà. Agbára Ìbíkúnlé ti tó gbogbo sáré. Mẹ́bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Èmi ò wá ní kí Ìbàdàn kìkì ọ́ nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ kí n máa kí Ògúnmọ́lá. Ògúnmọ́lá
kọ nílùú Ìgbò Èṣùlẹ́gbẹ́ ni wọ́n porúkọ abúlé ọ̀hún l'Ògúnmọ́lá ti wá kó tó di pọ́lọ̀ tẹ̀dó sílùú Ìbàdàn. Orí ọmọ mẹ́ta l'Ògúnmọ́lá bí ó bó sùn ó bí lárí òbí ọmọ sáyìn kan lọmọ rẹ̀ lóbi ìrìn. Ìyàwó tó Ògúnmọ́lá fẹ́ èmi ò máa lè ka rárá. Ìjà kan tó ṣẹlẹ̀ láyé Kúrúnmí Àjàdí kan Kúrúnmí tí kù mọ́ lójú tí kù mọ́ lẹ́nu. Ó gbé Ògúnmọ́lá ó dé mọ́wájú ilé rẹ̀ ó ní ọmọ ilé eru gbóná. Ògúnmọ́lá eru yìí ti jẹ́ Ògúnmọ́lá òkú. Ògúnmọ́lá ò gbàbẹ̀ lọ sọ́run àgbọ̀wọ̀ òdòdó ni wọ́n fi ń pè Ògúnmọ́lá ní alẹ́rù mọ̀mọ́ kú ọkùnrin ogun. Ìlọ́wọ́ ìdílé àwọn ọkọ rẹ̀ ni agbọ̀nmágbẹ̀ ni wọ́n ní dọ́wọ́ níjẹ̀bú òde ni ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ni wọ́n kórìíga àwọn ọkọ rẹ̀. Orí Ìjẹ̀bú níná ọ̀dọ́là kó ìbò tó dé. Ìgbò ìbò dé lọ́wọ́ òun pọ̀ sí ni owó dọ́là lóde lódì ti tẹ̀rù tọ́ ọmọ ní ẹ̀yìn lọ́mọ ajídẹ̀rú bí ẹni dẹ̀rẹ̀ adóríkì tó ìbò gbọ́dọ̀ ọgbọ́. Ẹ̀yìn lọ́mọ ògiri bàbá òkè láṣẹ nífẹ̀ẹ́ gbogbo jàjàjà bó kẹ́yìn ní Ìjẹ̀bú ṣe wọ òdẹ̀yìn ó dárin náà kó tó jà lákòókùn ó tó jà níjà. Ti sọdọ́ yìí orí àtúnjọ péjú ṣe tẹ̀mí sí nínú owó nínú ọlá nínú àìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Oníbàwọn náà jà wérewére ìwà oníbàwọn náà jà wàràwàrà lílọ bíbọ̀rì oníbàráyé nú ẹni bá ní o máa lọ lónídé balẹ̀. Ìjà tí mo jó onífìjọ́ wọ nìkan lójú àgbo oníṣètì oníṣètẹ́ ọmọ aráyé onífẹ́ gbà fọ́ ló jẹ́ lágbára Elédùmarè bí ọba rẹ̀. Mo pé tán bá ní ìtàn nìkan ewì látẹ̀kọ́ ni máa gbá kéwì ọ̀la lèmi jẹ́ Razaki Ridwan Ojo àròlé akéwì àgbáyé ṣèbé mi lọ́mọ sẹ̀pẹ̀tẹ̀rẹ̀ ọ̀gá òwúrọ̀ mìíràn bọ̀ọ́lá mìíràn bọ̀ọ́lá yagi sẹ̀pẹ̀tẹ̀rẹ̀ mẹ́rin kò jà bẹ́ẹ̀ kà sọ̀ tó bí a.